kasara sono oba oba ti odoju adura ti wa نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه الله. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. الله. أدوك فلانو. الحمد لله. أجادوك دادا. الحمد لله. أجادوك نادل دادا. الحمد لله رب العالمين. أريري طلعني كما هو فنك وكانوا لما قد صدري بروفوا. آمين. محمد صلى الله عليه وسلم بيتيان لو جنا بيتان يا لو بو ادوبو فلون الحمد لله ادوبو فلون الحمد لله وسادوا فون بابا وا ني لو بيجو وان جي اولوري غوغو وا ني لو بيجو امي جي مو الافيا را دونا ايو جوجوما الله صافي وين لهو امين آمين صلى الله عليه وسلم وافيتي مو فيكي بوغو اوان افا باتا ماي دني كاكاسي الله ايا فا واي ني بينو اداكو بابا با ما داكو ارا وان لي بيسا وانا را فيسا دعا فورا واني الله اكبر دعا تا با سي كان جماعه با وا سامي الله غوري تي ممبر لون او كولي وا لو امين ترى فما لاجي وا ابي جلي اني ما ساو ابي اولون اللهم نتي إيمالي آمين اللهم نتي إيمالي آمين اللهم نتي إيمالي آمين على النبي ومحمد صلى الله عليه وسلم وجات ودافعي يوم وجينا كله آمين أريني قل اللهم نداه آمين على النبي ومحمد صلى الله عليه وسلم وترفون بقوة ينلا لا تموه ونواجه مي papa julo awon ti ya ma ni ile theater be ni o sire lasan be ni o ma npe lere allah wa sinu ise soko inna min ashirri la hikma gogo orin to lorin nko ki se ka ma do lanfani e to ba so to ye wa ta ti mo ko lanfani o lanfani ta ri me ki se bo lorin o ma korin o ma wa jo ke jo bi de ko mama ya ni owa ngbagba ti ndo to ri ori nko rin to na wa ndo ndo de de ni ti o ati e gbo te ni ti nko rin abi awon ti a npe ni elere theater yi wallahi oro la ka yi ni ma jade lodo won be ni la ti mo pe inna sa'ayakum la shatta se ta ro ni ka lu ko toto ni aji wa ogogo o be la to ni o ko ni dodo yi nka ko di o ni dodo jide ko soko chief jide ko soko sorry sir abi alaji to ni abi be ni won lo maka e yo lo maka eh ara fa e ti bo e gan na ni o tele ara ja ko la ju ju ko mo lo alaji abrijeli baba nlo ati eh kadiri eh aji wa asad gogo e mo wa dani eyin ni e fa lowo ko wa laarin ko lo sasa fa ati mariwa olorun o sanu re amen fa ati mariwa le fi le ti o fi ko mo lo le fi lawon lo mo ko wo le pe won sare lohun ni eh olorun wa la nabi wa muhammad sallallahu alaihi wasallam gogo
yin pata olorun sa se dada fun yin amen o se fun yin lore olorun jehovah je amen e ti ha aye ti mo yin olorun ni ti yin mo le o amen sallallahu alaihi wasallam la hawla wala quwwata illa billahi aliyyi azim honorable osman Usman. Ben isa. Owan biba ina. Ben. Olorun ko wala nabi wa Muhammad. Sallallahu alaihi wasallam. Ona se ma ko yan jọlodo odun ni. Ben. Abe woron daada re oni baje. Amen. La ma ri re oni daru. Amen. La nabi wa odun eleyi tan se yi ko ni ja se ma fun wa. Amen. Ola la haula wala quwwata illa billah. Baba Usama na wa nbe. Usama. Usama wa nbe. Ben isa. O se daada fun yin. Amen. Adele, Amen. Ati ke oriri al Qur'an Beni e ti mo fe ka se ni sin ni pe awon afa ati won ke Qur'an nbi awon nikan ni won fe ni lada gbogbo wa ta si wa bi bayi ta ba bo ko wa nu eni o wa bi bayi le ni ori wu lo je fun wa Allah tori ojo bi are ni awada lojo bi eni ba nse lataaro lo je le mi Olorun ni beyin la ma atel basa la ni ka si du ka pade egbegberun se nbe temi Olorun nse Allah ma baina gum dot ai ni o wa ti ba ati a yo ga yirullahu min halin ila halin يغير الله من حال الى حال اسي ادو اتي وانا اوا تا با وان كي قران نعم اسي لا بابو ني لا بابو ندا في كي يي بو بابا وا كي ندا با كون او كي فو او كي فو وانا بو با كي والله بيني با بو جو باي لو ولي كي نتا او ني كي فو ni aba so ke ke wuli wa lawe ni ke du bo kan kun lo nu yun Allah turi ka ma te dinu tu danu wa ka ma ta ma lu tu ki sa wa ka ma ta za au tahsu so basi lo gba eni en ka me ta lo ju wa lo iku ju wa lo akoko ogbo ju wa lo eleji ji ni ye esan wa ju wa lo Allahu akbar ku si bo jo gbon to le da ma da gbogbo eru gadi ma wo ti o gbe yin oro re Allahu asambo asambo anse ina anzal nauka ayoka anse kuli huwa lahu meta kuli wallahu meta afi ataya afi pari e afa ataya afi yori re o baba wa abdul gani baba abdul gani ti won bo sal kiyama talal kiyama ati mama wa ati ya wa agba adejoke adejoke abi olorun ma sa ke won olorun ba wa ke won amen ke won o ba wa ke won eru ta amulo ke ni o se won ni o se won olorun ma se won eru ta amulo je ma fi aje won olorun olorun nabi wa muhammad sallallahu alaihi wasallam abi olorun e ta won ma nse yi olorun ko je won o le ma ri se be amen to ra fani afani lo je fe yin o ma te nse olorun fani tara yin ni o bani tara yin ni gbogbo tọrun won fa won obi mejeji da lara won ti wa lodo re olorun ko wala nabi wa muhammad sallallahu alaihi wasallam wa ba wa ke won ko ge won amen eru ta mu lo ke ni o se won ba se won eru ta mu lo je yin amen bismillahir rahmanir rahim inna anzalnahu fi lailatul qadr wa ma adraka ma lailatul qadr ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام يا أتامة الفجر بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله صمد لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله الزاكيات لله الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. آمين. وانفعني أراوا أراوا أجيكا وانا كابي أولون كابي أسي لكاريجا كونكوكم فراوا فراوا النبي محمد صلى الله عليه وسلم ونبي يبانش لكاريجا كونجوزما ونطنو ونطيقو mo njo ti o ba ku ko ni ran ti ke be ni e ja ke to ni ka ma ba ni ku lo ni olorun ran wa le ti lola amina bi ogun odun bi opo odun bi adoto odun bi ogorun odun ko si amina yo ma ran wa le ti amina bisbi ya solo me anfusikum azizun alayhi ma antu harisun alaykum bil mu'minin raufur rahim. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. آمين. وانك جوكو كجوكو لا بيبي ماما وا الاجا توكلتو اجاو ميلاكو اوانا وا ني ارين وا ati mama wa sunshine kolon ku bani sare kun dada on amen adupe kolon jama alhamdulillah adupe kolon jama alhamdulillah eto to wa nle ti alaja tawakkal tu ola dosu kolon ni ko gbe kale yi ato atawon aburo e wa si ti mo se fun wa lori e oni bi e je ka wa na ko si Allah ma pa julo eyin te ma so pe e fe yi eyin oku yin pada e lo re tun sare yin egbe ke wo bi oku yin wa nbe te ba re yin re yi pada o si nda bi le yi eyin oku pada ju pe ka sadua fun lo Allah sara ati sara e pariwo Olorun le kan na Allahu akbar mi o gbariwo yin o Allahu akbar bi owo re mejeji o ke ko bi o pariwo Olorun Allahu akbar o ba le pa be awe ti tun bo yo soju emi re Allahu akbar Olorun o wala nabi wa Muhammad sallallahu alaihi wasallam adua agbogbo wa o ni pe ka gbeyin awon obi ba wa gbeyin won ki la ma se leyin won to ye ka ma se leyin won ni alaja to kentu atawon akuro re nsin wa qala sallallahu alayhi wa sallam idha mat ibn adam in qata'a 'anhu wa maluhu illa min thalathin faraqatin jariya aw 'ilmin yuntafa bihi aw waladin salihin yad'u lahu صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم. إذا مات ابن آدم النبي ومحمد صلى الله عليه وسلم ونبي وما ذاك بعد بيمت يوصل يما انقطع عنه أمله إلا من ثلاث وبنتين سلايتهم بون سفلهم بقين يدورو إلا من ثلاث أيا في متامب صدقة جارية
صدقتي جاريتي ابي حياكم الله ara to se papo tun papo si oma eh awon ara ilu kan wa ma so pe eh awon n fo ma se sara eh iyawo sara yesu ilu se se sara eh ai fe yan se sara ma so ma bo lo se dani abi awon lo fe fe yan se sara tori pe wo lo bi eh e lo bi aso ko fe bi se sara o na leto ti e o leto ti e sadaqati jariya ore ta se papo tun tapo osi oma iyan o ni duro allah la dare o ni tan elekeji nbe aw ilmi yuntafa bihi imata ni ta fi sanfani fa won eyan e wo awon ti an soro mi bayi lataro gbadun oku na ninu sare ni waju olohun yo ma lo be ni aha e wa je ka wo ijoko ti awon alahaja tawakalitu iwe to dale yi amen ji mo fe so fun ani pe eja na emulate e ehe eja ma se ru e ru eleyi da bi o da bo ba n yo sata lodo odun isatare sajipo awe dada re o le po bo ba ma se ru nkan bayi bo bi re fi sinu awe allah akbar o si dun awe yan nu dada re le po dada o le po ba ba n se ru nkan bayi o si n to fe ko ni ra ba wa wallahi o si n to fe ko ni ra ba wa أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لمثل هذا فليعمل العاملون لمثل هذا فليعمل العاملون لمثل هذا لمثل هذا لمثل هذا da joko le lori oda bi oda alquran lo bere lo wa o oni se iru eleyi te nje yi oda bi oda le misli oda fali yamal al amiluna jalla manebo le misli oda fali yamal al amiluna sibe iru ilana bayi lo da bawo bi wa fawon obi wa ki la fe fi san won lesan lori wahala won ti won se lori wa laye eru kan iye toju e o da mi iye toju e de iya yi funra ara re lo so fun pe iwo ma mi bi gbogbo bi agbogbo aje n aye n ba n ja o le pa o allahu akbar bi gbogbo aje aye n ba n ja se o le pa ti an ba doju ko ko da won o le ri eje ti iwon ba eje ti e fan le je lara eyan o le ri mu lara re wa qaduru rabbuka allah ta'budu illa iyyahu وكذا ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين
إحسانا إما يبلغن عندك الكبر أهدوما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما الله أكبر وقضى ربك ألا تعبدوا إلا إياه الله تعبدوا إلا إياه الله تعبدوا إلا إياه وبالوالدين إحسانا وبالوالدين إحسانا وقضى ربك ألا تعبدوا إلا إياه وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا وبالوالدين إحسانا وبالوالدين إحسانا وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا وبالوالدين إحسانا وبالوالدين إحسانا وبالوالدين إحسانا Amina. Amina.
Amina. Amina. Amina. Baba kan be ti ma tele baba mi ka ki njon be ni lo baba kan wa be ti ma da waka ani ya bi o ton sadua fun o sadua fun baba bi o ton sadua fun o sadua fun ati eye ba nge o se pe adua ni adwani eye ba nge o se pe adwani Baki aye bambe ose pe adua ni eni o ba ti pe adua lenu obi e ko si wahala fun mo eyin gba adua lenu baba e gba lenu iya loro yin fi n to bayi olohun o si ni yo daru lai lai amen gbo we je ka emu leti ti won se yi now o da pupo Emma ya bulugana inda kalkibaro Olorun le to ba dagba si olowo nu ya ati baba Ahadu ma akila uma Ni eni dagba ni o eyo kan la dagba nu won ti o le jade ma se dada si Fala takulluma ufiu Obodo se si o bi re o La takulluma ufiu Wala tanaru ma Omaru eyan ti ya re je Olorun lo ma ti ya re foju to foju re ri tori ti baba re Allah Olosi ri baba re to fe o Beni O gbodo je ki nkan kan ko daarin iwo ati awon mejeji ru Fala takulluma ufi wala tanaruma O gbodo se si awon o si gbodo jagbe mo won Wa kulluma qawla karima Abi ya re dagba debi pe nto ara wa ni mami bo ne ti se nse ran dara dan ah wo se ran dara dan bo ba di gba ti e Wa kulluma qawla karima Wa kulluma qawla karima Oni baba re mu ti o won lo gbe ni inu e inu gota kila ko baba ba wole tan ba ti an ba fo gugu oti nu lara re tan do so ni pe daddy e ma se gugu e je ma se gugu e je ti e ba lo de ba e se ma pe kan lowo nu awo mo ka ma te ri lo bi fa ti wa kulluma qawla karima o ba so fun baba re pe ko le je nse je jati jati bayi ah o je iyagbe yin aye ni ba Allah wa kulluma qawla karima Allah ni gbolohun apale ni e fi ma bawo bi yin mejeji soro wa kulluma qawla karima eni ti iya re so fun pe enikan o le fi o se nkan kan laye Ah, oni ko ba nbe ko dabi wo si mo. Allah. Nkan kan oni si o. Ere mo ko ni waju alaja. Wa kulluma qawla karima. O wa di jo kan iya ba jade nle. Allah. Iya jade lo. Ni mo to ba ko lu. Ko lu iya. Iya dalapa. Gba won gbe apo aya do speed won la bi ki won oge o Allah ya ni apo je pe ti o fun la lafia mi ege e bi meji lo ni e be yo kan le ege obi won si gbe lapa omo to wa so pe nkan kan o le se ira o le rin o sa ju o ya won fi ku o lo speed lo ba gbe ya pa ma ni Allah Ni an ba pe mami nko ani wo si le. Ni an ba pe mami nko ani awon je laipe ni awon jade. Ngbe ara pa mo. O wa ngbe mi le kinu.
Allah. Se emi na lo wa nbe pa ma ni won bere ni mo si ngo. Ah, oni mi si le. Mo si le. Wa kullu ma qala kariba. Jamla male yo. Wa kullu ma qala kariba. Olo ni mo lo re le ni e ma ba won obi yin soro. Apele ni e ma se fun won mami kini e je ke ya re o mo pe ta kute ni e je ta kute ni ya re je ta kute baba re je o mo ko o le lo re ro ka ko kun yan ko o se gogo nje kale a si ni gogo nje to se kale yi adunin mo fe je ko ti e wu mi je gogo wa ri ko da si ko ti gogo le sun ta yo wa ji o e gbe ge o ma wo lo wa nbe nba nji adun ni wo gbe mo ni logile atabari ogi loru logile o ba nwa ma ma isi ma logi ya le se loru yi mo ni nto wu mi je nu to wu mi nu wa kullu ma qala karima ta ku te ni wa kullu ma qala karima o gberi bo se rija eni ma da mi lamu wa kullu ma qala karima o lo ni e ma mo ba je president ko je governor ko je senator abi ko wa ni as of friend mo fi o je minister abi ambassador bo ba di waju obi re wa fillahuma jana atul min arrahma bo po lati nbe lara re yen ma je ki obi re o so po la nbe lara re mo ma wo lu le fun won ni wa khafira obi ji nso pe olohun ma je nboju sunkun re lo wa dodo re lo wa nso fun pe mami wahala anye po wahala je ri wahala ni o ti nsu mi o e mo ma wahala iso fun mi ma e ri em ji je mi be ba ti de e ni je yin o sun e ni je yin o gbadun e ni je yin o ti ah o mo dupe po olohun ma ko ji o se gbogbo nti o se fun oko koja lo Allahu Akbar. To ba fara bale. To be le gbese Annabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Ni gbogbo ore yin pata gbogbo ori re te se laye ta ta. Ta ta kidami. Ko ni e ma Allahu Akbar. Ere ye apa yin le. Ere ye apa yin le ma ko e je nkan kan te ba wa nwaju awon obi yin. Wa ku rabbir amuma kama rabbaya sogiro omo yi wa paro be fa won eyan gba ya wa pe to wa bi lere elomi tun wa wa eleyin oda ya ma Allah o wa ni a won ti e lawon ama mi won lodo yin na ni a wa o ni wo sin bi o sin bi iya ni mo gbagbe o mo ro pe ibi mo ti ri nti mo fi lo ni ku ma me lowo o ye kemi na o jawo nbe le o mi ka hakkon le o mi ka hakkon la alim takasirata le o mi ka hakkon le o mi ka hakkon la alim takasiratu masha allah kasiruka ya hadha ladaya yasiru kasiruka ya hadha ladaya yasiru awon obi mejeji a godo fi won se yeye bo ba ni ro ko fe tegbe re iwo na fe jegbe lo abo fe begbe mu odo obi re ni o ti wa le o mi ka hakkun la alim takasiratu o wa pe o ma kale o pe kale
oni mo wo bo se ri oni mo ri e ba mi ti chama no ti di awa yi o le o mi ka ko na we ni lo alim takasira to the honorable chairman ogi olowo kasiru kaya هذا لديها يسير كثير يا هذا لديها يسير اني بوغو بي ابا وا ري ابا ري لي تو با تي جي بو بي ري وا نبي واجب بي حقيقتي إذا كنت ترجو لدين المكارم أولاً يجب حب الوالدين وآلمين وسلطان بلدين لا تكون كالبائم وسلطان بلدين لا تكون كالبائم وحب ثلاث واجب بحقيقة يا متى لا غدو سي تو بي لارين سيجو بادي الامري داني دارو تي اوني يجوما اذا كنت ترجو لنين المكارم انا كوكو مبي يجب حب الوالدين افاني يجب يجب حب الوالدين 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 يا ميل يا بيزوني ما ميل ما فايجيرمو او بيا ريبروت يجب حب الوالدين يجب حب الوالدين يجب حب الوالدين وآلمين يجب حب الوالدين وآلمين يجب حب الوالدين وآلمين الله أكبر.
يجب حب الوالدين وآلهم وسلطان بلدي لا تكون كالبهائم وسلطان بلدي لا تكون كالبهائم sultan ibaldi won pelu ene kale jodu ku oba njo ti an ti le so kun don pe ka bi esi o eh won na tete lo do ri o lo oba be ni oni wi kankan fun o eh oni pe ri re sugbon ki oba yi e je oba ri ya ma kan je mo olowo allah akbar o ni ni si lohun abeni ta fi te mamu abi president orilede haiti te ma won balidi la ta go kalba ime sultan balidi la ta go kalba ime oba aduwa edi te ma won bo ba ti ni bon lo win ijoba olola n pe abi esi o o ma lo re la lafia ni allah ṣugbọn to ba yi pe ah eyin le mẹni to je ka bi esi ni lori a o ni je eyan ma re na o ni je ti o je le re wa sultan ni balidi la ta go kalba imi ona yan ni ka fe na awon obi wa meje gbogbo ọ̀nà tẹ́ ń gbà ṣòfú àti ọdún wo ni mo ti sọ̀rọ̀ olókùn ó ti pẹ́ ó ti pẹ́ bí bá bá máa wo rẹ́kọ́ọ̀dù olókùn tí mo ṣe ó ti ń lọ bí ogójì ọdún kan wàláì òkú ṣíṣe ìṣọ̀ yẹn àdọ́lò sí ni ẹ mọ́ ṣòfú mọ́ ẹ ṣe ṣàdúrà fáwọn òbí yín ti fáyì mò ń lọ ayé rí ẹlòmíì òmùgọ̀ yọ àtọ pé ẹnso ní ojú orí bàbá wa ojú orí bàbá wa kálọ̀ ọ̀gbúra ẹ ọ̀wá ṣíṣà rí ìbọn bàbá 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 tó ti kẹ fún. Èmi mọ̀ bí ogun gbẹ̀mbẹ̀ mọ́. Àti Olúwa àti Olúwa Súlà. Ẹ tẹ̀lé tó ọlọ́run ẹ tẹ̀lé tó yìí ṣe ńlá Muhammad. Wàlá tó bú ti lò a máa lọ kàn. Ẹ má bà sí ara yín jẹ́ ẹ má sì kórí burú bára yín ara òbí láti gbàdúrà tí ọ̀sẹ̀. Wàlá tó bú. Ọ̀pọ̀lọpọ̀ ni ọmọ má jẹ̀ mọ́ àdúrà. Ní ẹ bá ti fún ládùúgbò náà ni ọmọ lọ ṣe yóò sì múra sí kankan kan lóru. Yóò múra ní o. Yóò múra sí kankan tí ìyàwó ẹ̀ báyìí wú kọ́ lè sọ kólóòdù kó olówó kọ́ ń bẹ̀ yẹn. Bàtí mo ń ṣàgbà èé ti jẹ́ kí ló lè tó bẹ́ẹ̀. Wọlé tó bú ti lò àmọ́ lọ́kọ́. Ọlọ́ni ẹ sọ́ra ẹ má jẹ́ káyé eyín ọ̀bàjẹ́ ẹ má jẹ́ kí iṣẹ́ eyín ọ̀bàjẹ́ kò lè bàjẹ́ látọwọ́ ẹ̀ wọlé tó bú ti lò àmọ́ lákàn. bá a ṣe wà ń bí kọ́ máa rókì nínú oníkálukú kí ló ṣe pẹ̀lú bàbá rẹ kó tó kú kí ló ṣe pẹ̀lú ìyá rẹ kó tó kú. kí ló ṣe pẹ̀lú ìyá rẹ kó tó kú. bọ́ ọ bá wá wọ́nà tí ní ìsinyìí tó mú ti ń bọ́ tó lépa rẹ̀ ti ń sá fún ọ dákun torí ọlọ́run níbo ló ti wá. Ìjọ olo ti lọ lẹ́gbẹ̀yìn. Àfáà kan ọmọ wa tẹ̀ sọ fún ọ pé wọ́n wọ ìwà aládùúgbò tá a ṣe fún ọ. Aládùúgbò tá a ṣe fún ọ. Wàláyé tí wọ́n bá kí ẹgbẹ̀rún Alukurahán ni alámọ̀rin yìí yóò lè ṣe yìí. Ẹgbẹ̀rún ni mo sọ. Ẹgbẹ̀rún Alukurahán alámọ̀rin yìí yóò lè ṣe yìí. Àti Olúwa àti Rasúlà. Ó ní pé n tó bí rẹ ti sọ ó ti sọ ó dẹ̀ ti rọ ó ti gbé tó ẹ̀mí. Ọ̀wá yọ̀nù àwọn òbí rẹ.